ariwo èèmọ̀ ní ọ̀pọ̀ ọmọ Yorùbá tó rí àwòrán àti fídíò náà ni wọ́n máa ń pa lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí lórí bí àwọn Fúlàní rẹpẹtẹ bí wọ́n ṣe ṣe àfihàn wọn bí wọ́n ṣe ń fi ọ̀kadà kó nǹkan àlùmọ́ọ́nì tó wà nínú ilẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá nǹkan àlùmọ́ọ́nì lithium tí wọ́n náà ṣẹ̀ṣẹ̀ ṣàwárí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe ń kó jáde tí wọ́n sì ròyìn wípé òbítíbitì owó ni wọ́n máa ń rí lára iṣẹ́ ibi tí wọ́n lọ ń ṣe ní ọ̀nà àìtọ́ nínú igbó kìjikìji ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ṣùgbọ́n ìbéèrè kan táwọn ọmọ Yorùbá tí wọ́n wá ń béèrè yan àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n ò tí ì rí onídáhùn ni pé àwọn wo gan ló wà lẹ́yìn àwọn tó ń ṣiṣẹ́ tí ò bá òfin mu yìí, àwọn alágbára wo ló wà lẹ́yìn wọn, àwọn wo ló fún wọn láṣẹ, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí kò tí ì sẹ́ni tí ó rí èsì fọ̀ lórí àwọn ìbéèrè yìí. Ǹjẹ́ fídíò wo ni wọ́n ṣàfihàn lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìlú tí àwọn bíi Ṣakí, àwọn bíi Ìṣẹ́yìn, àwọn bíi Tèdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wà lóríṣiríṣi ni wọ́n máa ṣe àfihàn pé inú àwọn igbó kìjikìji tó wà ní àwọn ìlú wọ̀nyí níṣe ni àwọn Fúlàní ni wọ́n ti kún inú igbó náà, pàápàá igbó rìsáàfù ìjọba tí wọ́n ń pè ní Old Ọ̀yọ́ National Park tí wọ́n ní àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní báńdíìtì. Wọ́n níbẹ̀ ni wọ́n máa ti ń wakùsà nínú ilẹ̀, tán bá sì ń wakùsà wọ́n lè wa góòlù, lithium àti àwọn oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì jáde tó yẹ pé bá tà lọ́jà àgbáyé òbítíbitì bílíọ̀nù ni. Ṣá o, wọ́n ní àwọn alágbára kan lẹ̀ Yorùbá ni wọ́n máa kó àwọn Fúlàní wọ àwọn igbó kìjikìji táwọn ọmọ Yorùbá gun lè dé yìí láti máa bá wọn wakùsà tí wọ́n sì ń rí bílíọ̀nù náírà lóṣooṣù nídìí iṣẹ́ ibi yìí. Ṣùgbọ́n eléyìí nìkan wá kọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi wọn náà tó ń ṣiṣẹ́ ìjínigbé inú igbó tó ti ń ṣiṣẹ́ ni wọ́n náà jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ táwọn afẹ̀míṣòfò jí kó ní abúlé Yáwọ́tà àti Àwòrò Ẹ̀ṣẹ́lẹ̀ lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jí wọn kó pamọ́ sí. Ibẹ̀ ló máa ní àwọn èèyàn yìí wọ́n ti ń wakùsà. Eléyìí ló jẹ́ káwọn máa fún àwọn èèyàn pé báwo ni ibi tán jí àwọn ọmọ kó sí wọ́n tó ń ṣe àwọn irúṣẹ́ bẹ́ẹ̀. Ṣá o, fídíò tó wà lóṣìta àti àwòrán ni bí wọ́n ṣe fi àfihàn àwọn ọ̀kadà tán fi ń kó àwọn ìlú nǹkan àlùmọ́ọ́nì tán wà jáde náà kúrò nínú igbó lọ sí ìgboro tí ò sì sí ẹni tí ó ń yẹ wọ́n lọ́wọ́ wò. Kódà wọ́n ròyìn àwọn ọlọ́kadà tó ń bá wọn gbé àwọn nǹkan àlùmọ́ọ́nì náà, wọ́n ròyìn òbítíbitì owó tán máa ń gbà láti gbé, tó sì jẹ́ pé ilé ìfihàn pé kò sí agbófinró tàbí ìjọba tó ń ká wọn ní ọwọ́ kò. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tó rí eléyìí ni wọ́n ń káwọ́ mọ́rí tí wọ́n sì ń sọ pé ewu ti wá wà lóko ló ń gẹ́ fúnra ẹ̀ gan báyìí, ewu ni. Ta ló gba àwọn èèyàn yìí láàyè bẹ́ẹ̀ tí wọ́n ti wá ráyè gbilẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé ìbéèrè yìí kò tíì sí ẹni tí ó rí dáhùn lásìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí.